Ẹ káàbọ̀ sí the Yoruba quiz. Ìdánwò ìmọ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti ṣetán? Irúfẹ́ irun wo ni àwọn olùsìn Ṣàngó máa ń ṣe? Ṣùkú. Àwọn olùsìn òrìṣà wo ni kò fẹ́ràn nǹkan pupa? Ọbàtálá. Lára àwọn ohun tí wọ́n fi ń bọ Ògún ni ajá. Lára ohun tí wọ́n fi ń dá àwọn oníṣàngó mọ̀ ni aṣọ pupa. Irúfẹ́ òrìṣà wo ni òrìṣà Ọ̀ṣun? Òrìṣà omi. Ohun tí àwọn oníṣàngó máa ń so mọ́ ọrùn ni à ń pè ní kẹlẹ. Èwo nínú àwọn òrìṣà wọ̀nyí ni obìnrin? Ọya. Irúfẹ́ òrìṣà wo ni àwọn ọdẹ àti alágbẹ̀dẹ máa ń sìn? Ògún. Láyé àtijọ́, àwọn Yorùbá gbàgbọ́ pé àwọn òrìṣà jẹ́ aṣojú láàrin ènìyàn àti Olódùmarè. Èyí jẹ́ òtítọ́ àbí irọ́? Bẹ́ẹ̀ ni. Òrìṣà tí àwọn Yorùbá gbàgbọ́ pé àwọn ará ọ̀run ni Egúngún. Ṣé púpọ̀ fún bíbá tí ẹ bá wa débí. Ẹ bá wa kọ oye tí ẹ gbà àbí oye tí ẹ kò gbà sí ìsàlẹ̀. A ó máa retí yín. Ẹ ṣé gan. Ó dìgbà.